tí Yorùbá bá ní ọ̀rẹ́ minú, ọ̀rẹ́ minú, kí ni ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá? Ọ̀rẹ́ minú. Tí wọ́n bá pe ọ̀rẹ́ tàbí pe èèyàn ní ọ̀rẹ́ minú, ìpàrójẹ́ ni. Ọ̀rẹ́ tá a jọ mọnú ara wa ni ọ̀rẹ́ ń pè ní ọ̀rẹ́ minú. Ọ̀rẹ́ ténìyàn ó sùn sí lẹ́sẹ̀ tí ó máa hanrun. Ọ̀rẹ́ tá a nígbàgbọ́ pé kò lè fìjàmbá sí ọ, kò lè ṣaburú sí ọ lẹ́yìn, kò sì lè ṣaburú sí ọ lójú ẹ̀. Ọ̀rẹ́ tó jẹ́ wípé tó bá parọ́ mọ́rẹ́ ẹ̀ lójú rẹ̀, ọ̀rẹ́ mi ò lè ṣe ń tẹ́ ẹ sọ yìí, mo mọnú rẹ̀ pọ̀, a jọ mọra wa. Ọ̀gá wa kan máa ń ṣètò kan lórí rédíò, ọ̀gá wa bàbá wa Lérè Ṣítù Ọmọ Àjànàrùn, tó ń pè ní Agbo Ìfẹ́. Tẹ́ bá kíyèsí dáadáa, wọ́n á gbé tọkọ tìyàwó wá, nígbà míì wọ́n máa ń gbé ọ̀rẹ́ méjì wá. Ṣárí ìpele tí wọ́n ti máa ń lọ fi ọkọ pamọ́ tàbí fìyàwó pamọ́ tàbí fi kan nínú Táyé Kẹ́hìndé pamọ́ tàbí fi ọ̀rẹ́ kan pamọ́ síbì kan, kí wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ kejì, kó máa dá wọn lóhùn, kí wọ́n padà béèrè lọ́wọ́ ọ̀rẹ́ òun padà, kó wá máa jẹ́ pé ntọ́rẹ́ rẹ̀ bá sọ nípa ọ̀rẹ́ rẹ̀ náà ní ń padà ń sọ. Àgbéyẹ̀wò ìpele ọ̀rẹ́ minú ló yẹ kán máa pè é. Tọ́rẹ́ rẹ̀ bá sọ báyìí, kí ni o rò pé ọ̀rẹ́ rẹ̀ yẹn sọ náà? Ọ̀rẹ́ ní ọ̀rẹ́ rẹ̀ ni. Àwọn ọkọ̀ àbí lè pé gbọ́ tó bá sọ báyìí, tọ́rẹ́ rẹ̀ bá sọ báyìí, kí ni ayọ̀ olóòsì? Èmi ọ̀rẹ́ rẹ̀ mọ̀ ni. Ọ̀rẹ́ yìí sì sọ bẹ́ẹ̀ tòótọ́. Ká mọ ara ẹni tán yányán, ká mọ ń tá a lè ṣe, ká mọ ń tá a lè ṣe, ká ti ríra ẹni tán yányán. Kọ́rẹ̀ ó dàbí ọmọ ìyá, kí ọmọ ìyá ó dàbí ọmọ ìyá tó tún lágbára jù, kọ́rẹ̀ ó dàbí ìmùlẹ̀. Kí ẹbí ó wo àárín ẹni kọ́mọ̀dé ní túká, kíyàwó wo àárín ẹni kọ́mọ̀dé ní túká, kí àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kun wo àárín ẹni kọ́mọ̀tì ẹ̀rí ní sí lọ́kàn. Ká sọ pé ṣé ń tẹ́ ẹ sọ ẹrù pọ́rọ̀ ẹ̀mí lọ sọ bẹ́ẹ̀, ẹjẹ́ ó dé. Ìnígbàgbọ́ o, ṣùgbọ́n ẹjẹ́ ó dé náà. Ó yẹ kí mo fẹ́ mọ bínú sí ṣe bọ́rẹ̀ mi ni, ẹjẹ́ ó dé. Wọ́n wá dé gbọ́ rẹ̀, wọ́n lọ sọ báyìí báyìí báyìí, aṣọ oṣù rò kí mo lè sọ bẹ́ẹ̀. Ọmọ tí ò rò bẹ́ẹ̀ náà, àwọn abídé nù. Ọ̀rẹ́ tá a gbìyànjú àti tú àárín wọn ká tá àárín wọn túká ni Yorùbá ń pè ní ọ̀rẹ́ minú. Ọ̀rẹ́ tá a jọ mọnú ara ẹni, ọ̀rẹ́ ìmọ̀lẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ tó ti dàbí ìmọ̀lẹ̀, ọ̀rẹ́ tẹ́nìkankan ò lè rí àárín wọn tán yányán. Tẹ́bí gbìyànjú tí wọn àrí ṣe, tára gbìyànjú tí wọn àrí ṣe ni wọ́n pè ní ọ̀rẹ́ minú. Akànlò èdè ní wọ́n máa ní pé ọ̀rẹ́ táwọn yan ọ̀rẹ́ minú mọ̀ ni wọ́n, ní ọ̀rẹ́ tó yẹ pé ti dàbí ìmọ̀lẹ̀ ń pè ní ọ̀rẹ́ minú, ọ̀rẹ́ tó mọnú ara wọn. Bàbá Ayọ̀kẹ́lẹ́ lóko mi, ẹ bá ń pé kínní yìí ó dé gbogbo bí ó yẹ kó dé, ó lè jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n lè gbọ́ àwọn èdè wa eléyìí tá a ti ń sọnù, tá a ti ń sọ wọ́n nù, a ti ń sọ wọ́n nù, ẹ má jẹ́ ó sọnù. Tó bá sọnù kò ní pé wà. Tí gbogbo àwọn èdè wọ̀nyí bá sọnù kò ní pé wà. Mo ní àwọn èèyàn kan tí wọ́n lọ sílùú òyìnbó tó yẹ pé àwọn ni wọ́n gbádùn ìlú òyìnbó jù nínú ìṣẹ̀mí ayé wọn, tí wọ́n lọ sí àárín jẹ̀ngbọ̀njẹ̀ngbọ̀n àwọn òyìnbó gangan, tí wọ́n lọ mọ tí wọ́n ń gbé kọ̀rọ̀ ṣe, táwọn òyìnbó ń gbé kọ̀rọ̀ ṣe. Kò sí nǹkan tí a nílẹ̀ Yorùbá táwọn òyìnbó náà nírú ẹ̀. Àwọn ò sì dá tí wọ́n nù tó fi dòní. Wọn dànù tó fi dòní. Ọlọ́run ọba ń gbọ́. Ẹ má yà á dànù. Tá a bá dànù yóò padà dùn wá. Bàbá Ayọ̀kẹ́lẹ́ lóko mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.